Fadili afdalu bi ismi jalla jalalu hamiditu jalla jalalu bi fadili jalla jalalu bi fadili afdalu wa dawintu fi hadha zamani wa innani What the will to be yaba the man in Wainani? Lavia Kayrati, Mimayaru, Mohammedan, Mohammedu ya Yasin, Mukimun Mokaru, Abal Kasmi Adi, Abu Kuli Mushidi, Bi Ismi Jalla Jalalu. Hamiditu jalla jalalu bi fadili jalla jalalu bi fadili fadili afdalu wa ya rabbahu ya rabbi wa ya mallahu ya hasbi asbi rabbi jalla ma fi qalbi ghayru Lomi loro wo lomi loro ma lomi loro wo lomi loro ma fumi le mi gigo pela la fiara fumi le mi gigo pela la fiara mo ba pe dandan ni ku atubo tan mi je oda mo ba pe dandan ni ku atubo tan mi je oda o ba di ni ki a mo fi mi salu dana Rami lara owo Rami lara ama Olorun Rami lara owo Rami lara ama Fun mi le mi igun pe lalafia ara Fun mi le mi igun pe lalafia ara Amoda pe dandan ni ku atun botan ni je oda Mo ba pe dandan ni ku atun botan mi je oda Odi ni ki a o mo mi sale jana Alawiye bodi ni ki a o mo mi sale jana Ma je wale aye lasan ma je baye fowo mu Ma je wale aye lasan ma je baye fowo mu Fi mi lokan bale je nla tubo tan ri Fi mi lokan bale je nla tubo tan ri Ro mi loro owo ro mi loro Rami loro owo Rami loro omo Fun mi le mi gigun pe lalafia ara Fun mi le mi gigun pe lalafia ara Mo ba pe dandan ni ku atubo tan mi je oda Mo ba pe dandan ni ku atubo tan mi je oda Mo ba di ni ki a mo fi mi salu jana re Mo ba di ni ki a mo fi mi salu Awuro o tejo osan o je nkan Awuro o tejo osan o je nkan Ale gangan mo loju kale san mi ja awuro lo Ale gangan mo loju kale san mi ja awuro lo Ro mi loro owo ro mi loro omo Ro mi loro owo ro mi loro
Ladam befun eni toko gangan oni lada o positive and negative ni lada
mọ́ṣáláṣí ẹ má kó jẹ o tọlọ́hun dáná bí mi má kó ná rárá. Owó mọ́ṣáláṣí ẹ má kó jẹ. Owó mọ́ṣáláṣí ẹ má kó jẹ. Tọlọ́hun dáná bí mi má kó ná rárá. Ẹni dá sí tọlọ́hun. Si tanabi ire lo ma gba o gbogbo mu mi ni ododo ati mo mi na masala si lu ora ta n ko lowo lokunrin lobinrin e ba wa da si eni da si tolohun arere je laye atun je nti ki a ma ma Ọlọ́run bá mi ṣe.
ogo mo mi ni pata pata ti mo mi na o obo oluwa ma fi wa sile ni gba kokan ma fara ni wa a o fe ni ra oba oluwa mi ma fi ya je wa a o fe are olorun to se da wa gbogbo ti a ba nfe ohun ni ko si ma se olorun ba mi se Bye now,
ebe la o fi gba bo ba ya mo sala si ora pada de kiko emi na da si ashiri na wo na wo ko ni le ti wa ni nitori olorun ba ashiri na wo na wo ko ni le ti wa ni nitori olorun ba ohun ta ba na ebe la o fi gba bo ba ya mo sala si ora pada de kiko emi na da si alawiye inu le si wa soju ara olohun lo meni to se to inu le si wa ki soju ara olohun lo meni to se to yeah inu le si wa o ki soju ara to ba ngo to ma so pe semi allah ni mo ni ami dawo obo olohun nikan to ma meni to se to ni masala si Show one.
omi o etun mi wo wa idun se ti wa lowo lowo omi o etun mi wo wa idun se ti mi lowo gbogbo ijo daira to le faido ti jani al murtajia gbogbo yin patani mo ki e ku le je baba wa se o murtado fa sasi ti wa lowo omi o tun mi o wa ju se ti mi lowo asoru dini na wa ru dini ansoru la islam tijaniya parapata kadiriya patapata ewu wa o olohun ewu wa o etun wa o olohun ma fi islam buwa omi o tun mi o e wa idun se ti mi lowo gugu ora muslim community ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Adam Shafiyullah. Ibrahim Khalilullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Ismail Zabihullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Musa Kalimullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Daud أفضل الأنبياء والمرسلين حبيبنا وسيدنا وسيدنا وشفيعنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله محمد ميزان وآدم التنو محمد يوم البعث راك يصلح محمد فين الحمد من حمد أحمد تزينت الدنيا بنور محمد Abiyama boja boro boro Sayyidul Mursalin Muhammad Anabi ti ologa tolomo serepete Sayyidul Wujud Muhammad Ala anahu asilul wujud Muhammad Lujin sofi la ilaha illallah Muhammad Rabibullah La ilaha illallah Muhammad Rasulullah Lujin sofi la ilaha illallah محمد حبيب الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد كريم الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد ولي الله لا إله إلا الله محمد رسول الله محمد في الحمد من حمد أحمد
تسينتي دنيا بنور محمد على أيها الممدود يا أفضل الورى محمد ويا أيها المحمود ذو الأمد واللواء محمد بذرك بالذات الياليات باسمها وبالرسل والبيت الحرام وبالقرآن يا محمد لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله. Allahu ya ila ana kulli rahimah.
any kind of problem with Islam. I go for one of those Islam in him if I want to say rather. Ba fa bo ma re ba wo gini leyin nawo owo woli muslimi na ba pass call awon gbogbo ase wa asika ni ada mu ni aye na fila lorun muslimi o appreciate atolo yin fun wahala ni ma pa won ah teni wo lesson eri tin dari won won ni private jet ba fa ba ni to be loni e be ngaju ni e ti ro si ro ke o de bi pe e ru pe le ku moto to da laye o ko islam marun eni be ni ka gbo lowo atanabi go ka kirun se be ko le ni ka gba we se be ko le ni beta olodun tun wa yo awon le be to lalabia ka yo zakat se be ko le ni baba lowo lowo olosi zakatu lati ko ni mo ka lo mo ka tolorun ba ni rorun fo un tolorun fi yo nda meta pelu condition se bi a wa darugbe si awon sokoto lati wa wole se bi e wa se tesuba tesole ah tesole lati wa wona se bi obi si se lati wa wona wa kaifa yudallu muslimuna wa bainahum in Islam we disagree to agree kobirin o sise ko mo sise eyin o da wahala le eh ni kobirin o se sina force ti obi mo le koluko bi ma le fun o ah ka si ni be se wa ita ya photo yi iwo wona ti o ba n lo maka ki won o ya to photo na ni won se bi passport ni original eyan baba ti ki ori ko se eyan ma o de ni ba le yin wa ti kini aramu ni owo ti na ko ba n ko to ori en keferi lo ku be ba a si n fi apo a n se kini na e to wa n ko n fe se iru yin ta ba ti fe sa fun ko da owo jo se nana masalasi ko lo kirun to ko to wa se kini ko to wa ko ohun tó jẹ́ ń sọ yìí ni pé tí ò tó jà láńjà sí ní islam ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí ò wúlò mùsùlùmí ló ní àrùn méjì ẹnikíni a máa ń suppress ara wa a máa ń suppress ara wa kálukú wa di oúnjẹ mọ́ra tó nípa fẹ́ lọ bí iṣu náà ha nǹkan ṣẹlẹ̀ yẹn ọmọ onílẹ̀wọ̀ kí nǹkan bẹ̀rẹ̀ ara mi ẹ̀yẹ ẹ̀wọ̀n kan mi náà ọ̀gá àbá yòrò bí iṣu ká nǹkan ṣẹlẹ̀ látọ̀mí ni ó ṣẹlẹ̀ ogo to yi o lo ra die o pokun si lorun lai seran eleyi ti ku ko wulo mo ko wulo mo o olore bi se bi te ba fe be tutu se ba ma pani olore bi e sa lo be e ba lo be e ba lo be o kin lo be kin lo be etutu o le gba o ko le tu ba o ko le tu sa o aye olori ebi ẹdìyẹ ẹkúkú máa pa ni ó dẹ̀ ti kú fúnra rẹ̀ ètùtù ti gbà nìyẹn. olórí ẹbí ẹ filẹ̀ bẹ́ẹ̀ ẹjọ́ wà bẹ́ẹ̀ ẹ filẹ̀ bẹ́ẹ̀ ẹjọ́ wà bẹ́ẹ̀. ó dára náà tó bá jẹ pé bẹ ṣe fẹ nìyẹn èmi ti gbà ẹyin méjèèjì ẹkúnlẹ̀ síwájú iwájú òrìṣà òṣàkúlù sọ bẹ́ẹ̀ ẹ lọ re ẹ bọ re àṣẹ ìkọkàn ìkéjò lọnà àṣẹ tẹ bá dẹkọ ìrí ọwọ ọtún àtòyìn lọwọ ìrí ọwọ òsì àtòyìn lọwọ àṣẹ tẹ bá fi máa padà padà wọnú ìlú wa ẹ kówó ẹ kọmọ ẹ kọlá ọlá rẹpẹtẹ wọnú ìlú wa. babarugbo babarugbo abẹyin ni baba fashola gomina lẹyin òun la wá rí o òun la fẹ́ rí. gómìnà ẹwà fashola babatunde raji ẹrí kò sí rọgílẹ́mù kò séwu kí ló kọ ẹ̀yin méjèèjì. baba èmi ni sefiu èmi ni alao.
ese ajo gonsuki bayi eyin mejeji jejesin ni ese weko ni o ti baba se fiu loruko mi ani alawo lakopara loruko mi nkenke ne la jonzo jejesin leyin mejeji eni oba se de jejesin kan na ni be ba fe ri fasola wo fi eyin tori omo wa ni ngboro sa wa gba lenu oni oje ope laye ko tun pe lori eye ase mo e wa awon ere meto kan yi ere ba won e mo bi tapo tun abi tapo osi o tarin gege ni ke ba soro ke gba jure si fasola lowo e bi ba ti mu leyi lowo e mo we yo kada ni egbe o ke le dodo fasola abajo enikan so pe nilu eko ere ti seju ebi ko wota aye polukuru musu gbogbo nkan dori kodo ko fe lojutu mo this has fallen apart o ti fun kayonga ewure ti un soro apere oluwa mi omojo kan ti un soro opin aye ti de o sampo e wa pere repete e wo imora dresses lari odo wa awon mo irin ni ho e de so pon soge awon mo yi sele ya ka won lawon sako tatu la pata tu la yo mo kunrin tun dirun loruko civilization kon daru lo e wo mo baba di ni se un telegun e wa mo le mo ma dubo iyan kun ko kiri ei keke lenu alaji le o ti ma lo na o kari a lori alaja international sewo gbogbo nkan dori kodo aye un lo sopin o Asalatu fun Rasulullah Asalatu fun Habibullah bi mi ka wa lori so Good morning Muhammad Good morning Rasulullah Good morning Habibullah Good morning Muhammad Good morning Rasulullah Ni ma ma ni bi ton kan ti wa nu bi afa wa oto ni afa o ma fa ni tolorun si da duro tolorun ni ori nkan si lata o ko olorun ti sara nkan mi lata ro ko olorun gbogbo n ta fa sa si le ni pata tolorun lo fi se iya fa sa si lo fi se tolorun
Oh, I was as if you said, I don't for me, look, if you told me, you lot in my Kifenia. What was it that was said? And don't you go. Oh, what about Bologna? It is a Cordelia. Oh, what Sari and lay away to it. I was as if you come in. Ava animal rabbit put out. Oh, Jerry, well, I don't know. Moses of all, Mabel put out. Gbogbo n te ba ni mo pe mimo de enu t'Olorun fi ma mi won ko ni class mo so fun won n ta ba ba yi ba ni egbe jade n ta ba ba ti wa ni mi lo fun o ni din ji afo se gbogbo n ti won ni won ko wa fun mi o sa mo afo se nbe lu to ama ko to la ilaha illallah ta ba sa ji jan pe won de awon ni won de tanazzalu alayhi almalaika ni tanazzalu Kilo ma kilo ri Allah ta ghafu wa la tahzanu Awon malaika ma pe la ta ghafu mo se to se lo ku sibe ru in bi aya ba ji de ni di alquran ko to ku laye te o ku le yan je de be o al yakinu billahi wa tawakkulu ala Allah oni wa la tahzanu e ma banuje makama te yan dede yan pari se si lọlọrun ni tọlọrun tete gbe afade makama jalaliya makama jamaliya ti makama kamaliya giri giri na ya ni ngo de stage kan aba yo sas da o duniya na kallao ah olorun da mi loju ti ma zo mo yin pe mo ri olorun nje ni ta ko mo ni mi ni ta ko Terminal by Moriso, I don't need to call me. Ah, I need to call our bully, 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 I was all up. Yavi, you must be. Allah has it. Lie, I'm not sure it's on a gym. This is my liar. I'm on a rahim. Shade of love. I know lie, the high low. While my lie cut to all the living call in a belly Christie. Lie, the high low. I see, so they are key. La ilaha illallah Muhammadu ya Rasulallah La ilaha illallah Muhammadu ya Rasulallah La ilaha illallah Muhammadu ya Rasulallah Laila ilala Olorun ba fi dale aye Laila ilala Olala fi sede ohun Bi o si ti asa wa jalla O le se mi pelu Laila ilala Omo de ya Laila ilala lo ki se to joba ye Laila ilala ikini o se to joba Abe zaga ma o kan ba ni araji e ma pere won ni won na yin ni Eko araji pere o le me ma musa emi e kuta gidi pere ni da o ni mo ku Eko ko si ora isara do na da ni adugo wo ni Foto wo ni won ya mi aso wo mo wo won ni ko ora isa nu si be ko emi ya to ga ba ju se ba ji mu gbogbo nkan ni baba e bo ni kan ni mo ni se ama mo wa gbogbo nkan tori awon lo si eyan e ma ji ti olorun ba wa wa di mi o ni baba olorun e ma fun ko bo ti so te ku ni eyan a ja ko se lare ni eyan ma ko eyan ma geri ni Gobiri wa
lai mo fi sare ese mefa tin tu me pura ko ba da yin lu mo pura pe go lohun e bo nikan ni se wallahi yo ka ko pura yi awon rise am go ko fi to ma yo ni igbo ke ah ko so wo mo mo lu yo ogun laye awon mo mu yin ni oke le n gbo je aye ni ni ga mo mo da gbaro olohun da bi enu aye ka lu ku wa run mi won mu mi run mi run mi ko ji ni mi run ka mo ti je run ta oni wa si agbaye ni check buari omo musa ji ko bi wa o tun ti gbe tutun jade lako lako aja abale ta bagba ta bawo ogulu tun na si a tori owo lo pa ko le eleyi o ebe a si de laye lo ni pe yan ba ri buari o oya lere won ko lohun ko wo mi san pe lara mi lati lowo a le buari ko e mi lo lara o ba de pelu mi ni omo adama awon ti oke kankan won yi tan mi koro oro yi tan ta bere o ai gbe nke won da ju eko laye ko si ni ha mo nu du e emi ni gan ni mo ba ma leko won ka mo pa le ko mo mo won lo e wa ni mo ni so ro si won be ba na ji lo ba da e wa ni mo ni so ro si e ba awon won ayi o mo fa iyawo won ko mo fun olese ni lege ya ki le atun ibe mi ki le atun ibe mi o a be gbe yin ti lo gun e wo lo ese record be mi na o pari gbo awon to sugi sina suna sigi to ndiri gi ma tori ati je ati mu dote ele o ye gbogbo aye gbe tori owo ni o buhari omo musa ajiko bi wa to ti ja container ro ninu audio cd ati vcd tutu da pakole ni tori owo marketed by G3 entertainment limited a subsidiary of God is Great Global Entertainment Limited number 4 Balogun Street legbe Senate Bank best cinema gege be ba lo won ka ba soro si ko aye lo wadi e inu ti won se ni buhari bi se wa si emi o si be nikan bi se wa si bi lo ni Koja fenuro ye ma ra o. E wa gbo imbara kan ka si fi kogbon baba kan be ni igba kan obi ma to po omokunrin kan si wa ninu omo to bi omo ti mo wi ohun akanda olohun. Down for you, woman, we call my own name. Of your own same bear, I got for me, more being a more once off, bamba, pay more to you, love. Only me, well, he said, bear. So fun yawo re olomo to po nbi o ma le gidi ni yawo bura foko re ekorin bayen omo ni baba mi eyin le nbi mi sugbe mi pelu yin ise gbe rara ko da yin loju ni yen ka foro sinle to ba din ro le onla ka din jo jade. Ole ojo keji ni won ba gbera omo ba ba rinrin ajo wonderful won rin lo won deyin odi won wonu igbodi yen ni won ba kan gin la kan omo duro ti ngi ohun o sound aso olohun o gbadu na labara lo na ba si. Sayyidina Muhammad Allahumma salli ala Sayyidina Muhammad Bo bangbawe adua ni o se on lo sawi adua ni o terama o ma gbo wa si adua ni o terama o se tolohun iwo baba adua ni o ma se o n gbo toko adua ni o ma se o se ti yawo re n ba nfe adua ni o ma se apara si bun tele kaluku ni Olorun wa gbe awon afa to mo ye pe musiba Olorun wa gbe won de e ba ti kokon wole ba yon ko
nte ba wa yi gbesi aye yin o kusi die ngbe te ba mura olodun ke ti wa ngba ta ba firi jima tin bo olodi yan wa nu sari e wo sari ehn kila wa e ra malu lan lati ike re nse bayi e wa toju 250,000 awa ke gbe fun o be ba gbede e sa wo manu aso e gbe kale nbe ni olo asi olon awon to ni kan won wa gbe gbo aso ka sa lorun awon agbalagba mo gbe nkan won nbe e ba agbara olon mari a lo si ba ki sin agbe ehn awa ngi ni ka lo mu ri manu wa 100 naira na mo so pe baba yi na omo kekere de ni mi so na o na ko o na ko o doju e Mazda 929 yi dandan ni lodun yi lo na ba gbe moto eni ele to wa nbe lorin ti to duro to lohun ma ba mo bu mo le ba de to ba gbe to gbe jibude ore mi kan lo wo ye pelore ni kan mo ani daniel woni daniel mo ne la ko ambo wa oro ta ba epe ni o se a mo bo yori na loni wa de allah so loni koni koni da fun o koni sirire eko to wa yo ni kire eko ni a wa so le oni daniel ha o wa wo se bi won ba kuro ni won koko dun bo ti ni yo yin bombu oni e fe ri ajo ore mi ni e afi na bijan.